Ọlámilékan ọmọ Oyèwálé, Ọlámilékan ọmọ Oyèwálé, Aláàfin Ewì ó kú oríire. MC Blessing náà mo dé lónìí, mo dé bí ìṣe mi, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtù bí èjì òwúrọ̀, mo dé pápá bí èjì ìyálẹ̀ta. Ojúmọ́ tó mọ́ mi lónìí, Ilé Ifẹ̀ lójúmọ́ mọ́ mi mọ́, nílé olóríire ọmọ tí ń sọjọ́ bí Ọlámilékan Àyìndé ọmọ Oyèwálé lèmi ń kí. Aláàfin Ewì tí gbogbo ayé ń pariwo, ó kú oríire àjọ̀dún oríkádùn èyí tó tún bọ́ ọ láyé. Ọmọ onífẹ̀ẹ́ abùrẹ́ mọ́ wọlé mọ́ rọra, òṣòkè oníjọ́ ọfọdún èyí ṣàṣemọ́. Alẹ́rìn músẹ́ adọ́gbadélẹ̀ láàrin akọ, ǹlẹ́ o olóríire ọmọ oníwà tútù bí àdàbà, ọmọ ọ̀hún ní tẹríbọ̀ gbayì púpọ̀ púpọ̀. Aláàfin Ewì tí wọ́n ń wí, Aláàfin Ewì tí wọ́n ń sọ. Ọ̀yá o kú oríire ọjọ́ bíi tòní, dájọ délé àwọn baba tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ onífẹ̀ẹ́ abùrẹ́, ọmọ adádé owó rẹ̀ mọ ìpè Ọọ̀ni ẹrù jẹ̀jẹ̀. Àìdúró mo láìdúró o, àìdúró ká kí wọ́n ń fẹ́ Ọọ̀ni. Aláàfin Ewì o, àìbẹ̀rẹ̀ ká kí wọ́n ń fẹ́ Oyè. Kọ̀kẹ́kọ̀ bẹ̀rẹ̀ là á kí wọ́n ń fẹ́ Òtólú. Báàsì tún wá kí wọ́n ń fẹ́ Àìtábẹ́rẹ́. Ojú bíntín bàbá yín fi ń wo ni. Èmi wá kí wọ́n ń fẹ́ Mọ́làkún. Ọba nílò sẹ́sẹ́ fún. Àdìmú làwọn alápalakùn làdó èèyàn. Ebi kọ́ba mọ̀ bá pa mí léyìn. Òun ló jẹ́ ń wárí fọ́ba. Òǹlẹ̀ Aláàfin Ewì o. Ẹ̀yin lọ́mọ olódò kan òtéréré. Ẹ̀yin lọ́mọ olódò kan ọ̀tarara. Èyí tó sàn wéréke, èyí tó sàn wéreke. Ọdẹ ìkùlé ọba ó sílẹ̀ ọ̀dà bàtà. Àtàkẹ́kẹ́ léyìn. Wọn ò gbọ́dọ̀ bu mú. Abàbàjà wọn ò gbọ́dọ̀ bu sọ̀sẹ̀. Ìkìdá onísọ̀bọ̀rọ̀ oní ó mú mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí. Ọmọ ọba tí ò ní kọlà. Ọlámilékan Àyìndé, Aláàfin Ewì o. Ọ̀sọ̀dún èyí ná MC Blessing náà ní ké tán pé Ọlámilékan ọmọ Oyèwálé, Ọlámilékan.